Ogun ní wá ogun lẹ́yìn. Ènìyàn tẹ bá ti pàkó gbẹ̀gbọ́n. Ogun lọ́tún ogun lọ́sí. Ẹ má pa bẹ́ẹ̀ ni. Ẹ mú ìjọ. Ẹ má pa bẹ́ẹ̀ ni. Èmi kí mo gbádé kí mo fẹ́ fàdé sí ẹjọ́. Bọ́bí ìwọ àtàwọn èèyàn rẹ Bọ́bí ọyọ ìyẹn Bọ́bí kí ni gbogbo ìmọ̀ ayé níyànjú. Ẹ sànú ìjọ. Ẹjọ́. Ọdún tọrọ. báyìí má padà fún ìlú ìmọ̀ o jẹ́ n padà lọ báwọn yẹn ni bí Elédùwà bá ní àríra á tún máa tún rárí bó bá padà wá wọ́n bẹ̀ orí ọ ní o. gbèrò nǹkan èmi kí mo gbádé ọba èmi kí mo gbádé ọba. ìmọ̀ kí wọ́n kọ́ ló gbádé sáà máa lọ. mo lọ. ọjọ́ wo lè dá yóò sí ibi ọ̀gbìn àbíjà ní ìjà ogun ní wá ogun lẹ́yìn ìjàmbí ẹgbẹ̀rin ọ̀tẹ̀ bá ti ń pàpọ̀ nìkan pé ogun lọ́tún ogun ló sí ibi ìjàmbí ẹgbẹ̀rin ọ̀tẹ̀ bá ti ń pàpọ̀ nìkan pé ọjọ́ wo lè dá yóò sí ibi ọ̀gbìn àbíjà ní láwọn tí wọ́n ń sùn bẹ́ẹ̀ pé mo tẹ̀ dánù ìṣá pé mo tẹ̀ dánù bẹ́ẹ̀ kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ilé mi kí n sì dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi tó kó mi yọ lọ́wọ́ ẹsẹ̀ tí wọ́n mọ́wọ́ tí wọ́n wọ̀n dì wọ́n lé mi òdì tí wọ́n rí bẹ́ẹ̀ ìdìbògùn èmi ọ̀tàkà òsìdá èmi kíra mi kọ̀ jáde ẹ̀kẹ́tẹ̀ lọ́mọ ẹrú ní tí ó gbìn kálúwà ẹ̀ wá kékeré àyè o tí mo dágbére fẹ́ nìkan pé ń bọ̀ tí ọ̀sẹ̀ ní ọmọ mi mo ṣe o àbí báyìí ẹ tí ò retí mi tẹ́lẹ̀ tí ó sì kọ̀ lórí wọn a sì tún mú mi lórí ẹlẹ́ẹ̀kejì pé kí n mọ fẹ́ gbé sí nǹkan lẹ̀kùn lórí lórí. wọ́n kan ọjà ìfún sínú ẹ̀. ìlà ìrọ̀rà mẹ́ta. ìjọba bàbá ọdẹ ìlú oní ìmọ̀mọ̀ ọdẹ ni ẹ̀dá àlejò ní ibi tí mo tún ni mo wá. ọ̀rọ̀ yìí mú ọ̀rọ̀ yìí mú ẹ wá àlejò ní mi. olùwọ̀rẹ́ ẹ mú kọ́tọ́ lọ lọ́pọ̀ ìbò. olùwọ̀rẹ́ mo máa tún bẹ̀. ó ti gbọ́rọ̀. kọ́tọ́ lọ bá ewúrẹ́ rẹ ti fojú pápá bá lọ́jà lẹ́jẹ̀ lójú tọ́ba jẹ dáná. ayé wọn lọ yà tọ́ba jẹ́mu wọn tẹ̀sí ọlọ́pọlọ. tọ́ba lọ bẹ̀ ẹjọ́ mi. ó ti di ara ẹ bá o. ẹjọ́ ọdún ìṣúná pèsè ẹ̀ lápẹjọ ẹ̀ farabalẹ̀ ẹjọ́ ìní ètò ìjọba ń ṣe tó di ẹjọ́ adékèké ní ìtọ́mọ mi. sáré náà ó ti dọ́nu ọ̀ ọdún ẹ̀rẹ́bọ ọdún ìkéèsì èyí àjà náà lọ mọ sábẹ́. àhóró bàbá o ọdún ẹjọ́ yẹn ó ti gbọ́. farabalẹ̀ ẹjọ́ náà ẹjọ́ ẹ fún mi ní sẹ́mi ẹ wo ẹ fún mi sẹ́mi ìsìn ẹjọ́. ogun ní wá ogun lẹ́yìn Fijabi ẹgbẹ̀rin ọ̀tẹ̀ bá ti pàkọ́ nìkan rẹ̀ ogun lọ́tún ogun
tẹ́ bá fi ń pàkọ́ nìkan lẹ́yìn ọjọ́ wo lẹ́dá yóò sí ní ọ̀kẹ́. àṣẹ kẹ́bọ̀ fi o àṣẹ kẹ́bọ̀ fi o àṣẹ kẹ́bọ̀ fi o àṣẹ kẹ́bọ̀ fi o àṣẹ tó ń tolú o ìfẹ́ báyìí ń dojú gbọ̀nà. ẹjọ mọ ìsúra ẹ mọ pàmí sí ọsà ẹjọ ẹ ṣàánú mi. bíbí yìí ṣe gbọ́n ìfún dání jẹ́ kí dá mi o ìfún àbàfẹ́ ní kè jẹ́ kí àbàfẹ́ sọ̀rọ̀ ọ̀pẹ́ ẹja ní ipa eku yè mẹ́ja nínú ọ̀pẹ́ eku ní ipa yè mẹ́ku ní tẹ̀gí sọ́run èkojú wo ní Olódùmarè ọ̀ya kí yèrè ọ̀dà ọ̀ya nọrùn rẹ wájú láì nọrùn rẹ wájú dáadáa ọkùnrin dáadáa. Ògún yé àwọn olórí burúkú ìkàyàn wọ́n sì fẹ́ pamọ́ bẹ́ẹ̀ orí mi ọpẹ́lọpẹ́ elédùn àfikún mi lọ wọ́n sì fàdájọ́ mi lọ́rùn fáwọn mo rò orí mi ti kéde. Fijabi o pẹ̀lẹ́ o ọmọ adé. èmi Gbádébọ̀ bàbá rẹ ni àrẹ̀mọ ọba ìlú Ọlọ́gẹ̀dẹ̀ tí wọ́n pa ń tàn fún ọ wípé ogun ló kó wa lọ èmi àtìyá rẹ. bẹ́ẹ̀ ni èmi àdùnní ìyá rẹ ni mò ń bọ̀ sọ̀rọ̀ wọnú inú mi yìí òun mo fi bí ọ wáyé. ṣùgbọ́n ó ti kú. irọ́ o èmi ò kú o. wo ara rẹ lọ́tọ̀ kó wo orí rẹ lọ́tọ̀. títa máa wọ ìyẹn yóò ṣé kí wọ́n bẹ orí mi. wá wò ó Fijabi wá múra kọ rèé sọ fún gbogbo dóródóró ayé kí wọ́n yé dóró kó o sì rí i pé o tẹnumọ́ fún gbogbo sìkàsìkà tí wọ́n yé sìkà tí wọ́n bá kọ̀ tí wọ́n bá gbọ́ àsìkò ẹ̀san ti tó àkọ́bí Elédùmarè. bẹ́ẹ̀ ni Fijabi mo fẹ́ kó lọ ṣe bí ọmọ akín fún wọn kó o lọ dá wọn lọ́rọ̀ padà kó o sì gbẹ̀fọ́ lára gbogbo wọn wá lọ wà yìí lọ́tọ́gúntógún lọ́tọ̀ọ̀tọ̀ ó yá lọ gbé orí rẹ dání. Fijabi o wò mí orí tó wà lọ́wọ́ rẹ o ní ó jẹ́ kó ọmọ mọ̀ wípé iná ẹ̀san ń jó geregere lọ́kàn rẹ bó o bá gbẹ̀san o lè rọrùn wọ o. bẹ́ẹ̀ ni Fijabi tó o bá ṣe bí ọmọ kí fún wọn kó o gbọ̀n wọ́n jìgìjìgì wọn ò ní mọ̀ wípé oró tí wọ́n ń dà ò da bẹ́ẹ̀ ni ẹ̀san tí wọ́n rò pé òní ké á padà wá dáhùn ó yá. ẹ má jà ní ìkọ́dúnmọ̀ wúrúmọ̀ yìí o. ẹ sọ wípé àjànà orò ní sọ. orò bàbá o. orò ó gbè yín o. àṣẹ. Fijabi o. àjànà orò mọ̀rẹ́. ẹnì ó fi dà pani ìdà láti pa ẹnì ó fi dà ju ọlọ́run fà o tí ó bẹ̀rù orí ẹ̀dá ni wáyé gbé fún ọ. Fijabi o. báwí. ìwọ ọmọkùnrin lọ tó wá dẹ́bùrú mi ní ẹ̀yìn ìgbà tí mo ti gé orí rẹ bọ́lẹ̀ tán kò kì í bá àlàyé wíjọ́ o èmi àjànà orò ni mò ń sọ̀rọ̀. orò bàbá o. orò ó gbèyìn o. àṣẹ. àjànà orò orò yànmù wíwíwí orò gúnyíwí múgbàlẹ̀ o lọ ń sáré Fijabi ní ọlákẹ́ ọ̀ ń sáròkò níbo lọ́wọ́ jà mí ò tó ná iná oró ní jọ́lọ́wọ́ mi yìí iná ẹ̀sán jó gẹ́gẹ́rẹ́ gbogbo ẹ̀yin adánilóró ayé o ó di dandan ká ìgbẹ́sàn orí ìrànìkan lọ́sẹ̀ mi o torórí mi lọ́sẹ̀ ọ ara mi ọ̀sẹ̀ ọ ọmọ pọ̀ lágídí gbàǹdì àyà rẹ lórí ètò ọjọ́ là ń kọ kọ́mẹ̀ ilé ńlá ló yàtọ̀ ẹ wo ọmọ mi Àjọkẹ́ ọ̀rẹ́ ni bá dáná lọ́rùn mo ti fẹ́ mẹ́ẹ̀ẹ́dógún náà yín kọ́ lọ́ máa bá ṣàṣẹ lọ́rùn bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi Àdùkẹ́ ọ̀bá rántí owó tó fi káwọn ẹrú ìjọ
àlẹ́ tó ra wá bá gbé kámọ̀ tọrọ ọ̀bára wa. gbọ́dọ̀ ọmọ kí ló kọ̀ èmi ni mo lọ́wọ́ tí mo fi rẹ́rù mi bàbá mi mo lè pẹ́rú bọ́dún mi mo lè dẹ̀rú sí. àsìkò tí wàá tọ́ ẹ̀ yó síbẹ̀ dọ́gbọ́n lọ́nu yín. Fijabi ooo mọ̀ ń dán lóhùn àdùkẹ́rẹ́ alówó lódù bí yèrè ó rí àdùkẹ́ alówó lódù bí yèrè ẹni tọrọ níbú ọ̀gbọ́dọ̀ ṣàtúnfìyè ṣébó orí náà ti bẹ lọ́wọ́ rẹ iná ẹ̀sán ti ń jó gèrègèrègèrè ẹni ọba rán ni ní túbú ọ̀gbọ́dọ̀ ṣàtúnfìyè Fijabi ooo mọ̀ ń dán lóhùn ìjàbí alẹ́ ra wọ̀ fún orígi gbogbo dọ́bẹ̀ fọlọ́gùnù àdùkẹ́ o ajá àti ẹ̀ mọ́mọ́ tiẹ̀ fún lọ́mú wọ́n mọ tòdù ọ̀yà agbẹ́yìnlẹ́ lórí kékeré ní kékeré o tiẹ̀ ti gbàgbé ẹ̀san mọ́mọ́ bẹ́ẹ̀ pé gbogbo ẹni ṣe bí kọ́mọ̀ pọ́jọ́ kan bẹ ìgbà kan bẹ tó ń wọ́n kẹsẹ̀ ìwà ìka ṣé àmọ̀ pé pátá áfíríkà láfi sọ iná ẹ̀sán dé wáyé ọ̀wá àǹsá kìjokìjo níbo lọ́ọ́ pàdé níbo lọ́wọ́ dẹ̀ mi Fijabi òtò náà Fijabi mi ní ọ̀láké ọlọ́run sáròkò níbo lọ́wọ́ dẹ̀ mi Fijabi òtò èmi alẹ́ ìráwọ̀ sun orígi gbóngbó dọ́mẹ́fọ́ lóògùn mi àdùkẹ́ o wá wo ẹ̀sán dé o olúwo lálẹ́dẹ̀ ọ̀run kí dóródóró rẹ̀ ọ̀rọ̀ amọ́ dóró torí oró wọn ni wọ́n fi para wọn wá wo àtàyè yìí ló ti jóná dọ̀run ilé ẹ̀sán bá lónìí o iná ńlá ló dájú tẹ̀lé. ó ní kó fi mí lẹ̀. Àdìsá. ọ̀dà kí ló fẹ́ kí n ṣe gangan. fúùdù ìjọwọ́ mu ń bẹ̀ láti joyè. kí ló fẹ́ kí n ṣe gbogbo ìgbà tèmi ti ń pariwo mo nífẹ̀ẹ́ rẹ̀ fẹ́mi ṣètèmi mo ń pariwo Fijabi ọwọ́ àdìsẹ́ sóòrí Fijabi mọ́ ọwọ́ àṣẹṣẹ́ àfẹ́ kí mi fẹ́ ọ lẹ́yìn ìgbà tèmi ti fẹ́ yàwó méjì kò sọ̀rọ̀ ńbẹ. Àdìsá ẹ̀mí mi gbé láti ṣòrògùn. ẹ̀mí tèmi ò gbé ju méjì ń lọ lọ́gbẹ̀mí mi. Àdìsá tèmi bá mi pò ó bí ìbá ń ṣe Fijabi tí mi rí